iwaju wa l'Olorun ba to ba pe re Christian obile ko l'Olorun ba wa leyin ku sare idajo de wa bo pe re Muslim na the same thing na ko l'Olorun ba ko l'Olorun je asin na a ri pe nigba ti won l'Olorun ba da baba wa Adam ati ya wa nana wa wo won pada se si ofe l'Olorun ba Olorun de le won sita ku nunu ogba na ngo l'Olorun ba le won ku nta ta wa l'Olorun ta l'Olorun bi so be malaika l'Olorun kan ta won pe ni Michael won tun won pe ni Michael lawon Christian oni ko l'Olorun ni ko lo sinu ogba na ko ma wo be ise wa ni kini mi Michael se nu ogba yen inu dera lo wa yi won la nkan ko nbe ni okay e bo sibe ma so be yen fun mi kini se yen se l'Olorun pa ko lo se be ni eh soro ni Anabi wa Muhammad sallallahu alaihi wasallam inu en ti Olorun role aye fun ju oni Anabi Muhammad sallallahu alaihi wasallam to ba ni pe o je professor loni inu nta Anabi wa ti se koja ni to ba lo ojo lopa Anabi ti so lopa dare to ba lo jadajo Anabi ti se dare to je accountant o ti se dare to je soja to je general field marshal o ti se ko sibi ti Anabi sallallahu alaihi wasallam ibi ba wo e ko gba wole Anabi complete so ti wa na pe ni olopa n to ba fi le mu yin te fi le so ara yin o da kun kalu ko kole ko ni ni ke se fence mu e fe kole e se gate sibe abi e se gate sibe ni e se le ku sibe abi tolo tun wa bless yin e wa se fence ki le fi se yen and the security abi olorun ojo ko ma so gugu wa ability te fi le so ra yin si olopa na ni but bolorun se da gugu wa ika yi o ri ba kan na awon kan wa nu wa boya fe boya po afa olorun di won afa ni won se oju ona ti won ni awon kan wa nu wa teacher ni won akeko ni won awon kan si wa nu wa katakara wo se awon kan won si wa nu wa ise olopa la wo se kọlọrun o ba ojo wo lawon to sile kan ojo ni pola aje kan soro kọlọrun mo je aban sise won se gbogbo nta ba dawo le pata kọlọrun pe lona ti wa tan ba ni pe ise olopa ise ke ka wa da bobo na na n pe ise olopa apere ru e awon kan wa station wa ani olorun ti bless awon àwọn fẹ́ security wà láì rọ́bìnú kaba mo máa ń rẹ̀rìn gbà mí ni àwọn akọlọ́pà fún wọn tí mo wí mẹ́rin márùn-ún anìkan wọn sọ wọn bọ̀ mo máa ń rẹ̀rìn gbà mí mo ti ṣe dpo ní musiri mo ti ṣe dpo lásùwàdí mo ṣe dpo lójókòrò mo máa ń rẹ̀rìn èmi gangan fúnra mi fámìlì mi ta ló ń sọ wọn lé ṣé wọ́n gan ti sọ̀rọ̀ ẹ̀ náà torí tó bá sọ̀rọ̀ ẹ̀ Ọlọ́run ọba sọ ẹ̀ àpẹẹrẹ irú ẹ̀ mo kà á lọ́dọ̀ àwọn bàbá wa lọ́dọ̀ àwọn àfà wọ́n ní ìgbà kan wà tí àwọn kan tí wọ́n wá ìrìn àjò wá sọ́dọ̀ Anabi Muhammad sallallahu alaihi wasallam nígbà wọn kí wọ́n débẹ̀ wọn ju ẹ̀sìn wọn lẹ̀ wọ́n sì wọlé wọ́n fẹ́ lọ jókòó wọ́n ní Anabi sallallahu alaihi wasallam pé ẹ̀sìn yìí ẹ̀sẹ̀ ti só mọ́lẹ̀ wọ́n ní ṣé bí ilé Anabi làwọn kí ló fẹ́ mú ẹ̀sìn wọn ní Anabi ni kò sí nǹkan tó jọ ẹ lọ só mọ́ sí igogo rẹ it is true kò sí nǹkan tó fẹ́ mú tòótọ́ fọlọ́run sọ ni ẹ tí wọ́n ní kó fokùn àgbẹ̀dẹ̀ pípẹ́ ni wà láìta láìsẹ̀ security èmi àtẹ̀yìn la gbọ́dọ̀ jọ sí àwa tá à ń ṣe àfihàn yìí náà lọ́wọ́ ni ọlọ́run ọba nìkan ló lè sọ gbogbo wa kò sẹ́nìkan tó lè sọ rẹ ọlọ́run mọ̀ jẹ́ kí ààbò rẹ kó kù lórí nìkan kan wa so iṣẹ́ security gẹ́gẹ́ bí iṣẹ́ ààbò náà ni ká bo ẹ̀mí kabo property because the baro dada wọn ni pe gomina wa to wa nbẹ ati president wa kọlọ njẹ wọn ri ṣe ni aseye kọlọ njẹ ko wọpọ si nigeria kọla wọpọ si ki nigeria ko mọ dojuru ki oyo state ko mọ dojuru ibadan naa ko mọ dojuru ki inu ilẹ nikankan wa ko mọ dojuru te ba wo dada n se ba wahala wa nigeria kaki lọtun lọsi abi emi ati yin la le se ti gbàmí
mo ba lo sibi kan mo a typical example mo wa ni Ondo as a DPO ayede ogbese na npe be tan ba da ko ekota awon to ngbin boju eyin te wa la tondo ejo mi o buyi o o sibi ti criminal si o but ngba mo de be ti mo ba nbe ero olohun ba mi tori aye mi to ni be but mo ri pe mi o le even iya mi to je bi commissioner won pada retire as AIG mo lo ba won pe mi o si se bi ba kan pe ni ku nbe iya yen fi mi se e ni olohun je ke mi iya yen gun dada pe o si se lo pa mo mi o ni de pada si mo mo pe competent bi ti mo ni ko lo awon yen won lo nlo bi tan lo ngba letter wa ni iwo na lo ma si se nbe awon de so mi pe competent gan okay gbogbo bo ba si se mo fi olohun ti mo si mo fi bura awon lopa mi gan mo pa won ti ni awon ara ilu lo wa ran mi lowo mo de so riri nbe mo wa nbile kan iyawo oba lo npe mi lekan ti mo ni pe mo pada bo yen lati bi odun mi meta nse ko si kan mo pe mi oba wa to wa ni isolo olohun je ki baba kemi ogun eyin lebi mi nbadan but ejiju mi se ko e ma ro ko mo bada ni mi mo ti dare eko mi o gbodo kanlekun ti ni musin mi o de gbodo kanlekun ti ni isolo ka mo ti wa so ti gbogbo ko so fe oba mejeji to wa nbe ko lohun je kemi won gun lati bi odun mi meta ti mo ti ku ni isolo ka bi esi won la fe se 15 years anniversary mo fi jo ti ma foju kan olohun mi o regret pe mo se olopa yen so far yi se gba to ba to gba bribe ko to make en olopa ti mo wi olohun mo je ki asise onise olohun mo je ka gbona olohun olohun o ke o to ba kere apere ru eni ki to ba ti tanu olohun pe kere ni yoku yi se gba to ba to ni billions of naira ko to mo ko lo lo ti o ba ju 10 ko bo lo ti alubarika de wo tinu olohun dun si to kini ka kini asoro ko to ba ni gbogbo aye na to lo olohun o foko di o wa nu awon iwe ni kiji won ni finance topic won ni ikanu awon prophet of god solomon ta ko ni salmon won so pe ko yi o ni yawo to po o lale to po o ko le oni gbogbo won ni bo to de stage ko ni asan lori asan ofu lori ofu gbogbo igba ta ma lo laye ko lo mo je ta lo lara asan ta ba wa wo pe ise olopa nowadays ka ko wo ni ba aye baba wa ni aye john ki awon oyinbo to de awon baba wa e mo pe awon kabiyesi awon na nseto ilu gbọn de nseto ilu bayi won lawon kan to mo n pe ni ilari abi ro ni mo pa apo ma ma ro mi won lawon kan to mo n pe ni eso àwọn tó wá láti ibì ni wọ́n ń pè ní ìgò ẹbẹ̀ ni wọ́n ń pè táìmù mi wọ́n á má bìí pé mi ò pè dáadáa o àwọn brothers wa tó wá láti ilẹ̀ haúsá wá ní dongari iṣẹ́ kí làwọn yẹn ń ṣe iṣẹ́ ọlọ́pàá náà ń ṣe àìkàwé lóyá káàtá àfi ti òkè òkun yẹn kun náà ni ọba ó pàṣẹ pé bí mo ṣe gbọ́ nípa ìlú tí mo ti wá ìlú ìbàdàn ìlú tó tóbi ju gbogbo ilẹ̀ yorùbá pátá tí ogun kan ò tí ì kórè ńgbà kọkàn tó pé gbogbo ilẹ̀ yorùbá la máa ń kó lẹ́rú tiwa ìtí mo gbọ́ ni pé aláàfin á sọ fún wa ń bàdàn pé ẹ lọ kówó jàlú báyìí bisimilá a sì mufu ṣíṣe security kan náà ṣe ni nígbà àwọn òyìnbó dẹ̀ dé wọ́n náà fẹ́ mú ọ̀làjú wọ̀lú wa ọ̀làjú wọ́n ti rí wa bẹ́ẹ̀ náà ni but gbogbo ń tán kó bọ̀ láti lè bàa lu wá jìbìtì wọ́n nílò àwọn tí wọ́n gbà gẹ́gẹ́ bí ọlọ́pàá tẹ́ẹ̀fì bẹ̀rù wọn wọ́n ní àwọn kan làkọ́dà nígbà kéèké ní mọ̀pọ̀ àwọn tó jẹ́ bí àbúrò ẹ̀gbọ́n bàbá mi àti ìyá mi mo máa ń gbọ́ wọn láwọn àkọ́dà wọ́n máa ń wọṣọ yẹ́lò báyìí ni wọ́n ní àkọ́dà wọ́n máa ń ṣe patí nìbàdàn gbà yẹn ní area wa ní oríta pinrin ògúndípẹ lábọ area àwọn yẹn máa wá wá ní wọn gba permit òfin kọ́ ni ìrùpẹ́ yẹn wà máa ṣe o tó bá tó yá ní gèètì yẹn wọ́n máa máwọn yẹn wá ní wọn ọ̀sán owó ilé iṣẹ́ security kan náà ṣe ni but iṣẹ́ security nowadays ó ti jù bẹ́ẹ̀ lọ tí mo wí kí
ko si nkan to ba di nbe yo mo boya mo se de website kan si yin laipe yi ani pe a fe recruit awon constables abi ta lo so fun yin pe si olopa oda omo odun marun ni mo wa ti mi baba mi ti ku laye iya mi ko lo nje ki emi alaja ogun olorun je ko je omo pe eni to wa bi okunrin meta kale to ko esi ku in 1977 te pe ati gbaye on lo wa se wa lori omo meteta ti o ba sisi olopa mo le mi fe yasi o loju lawyer to le wo mi loju ki mo wi wa le lo ba gbere professor ko wa lati professor ko ade ki lo professor fun mi kilo verse of me wa gbere professor e musu the matter of time now ni at least we be me wa ti wa le ta ti ko abi papers na de ti ponle ana na npe mi lati verse of my duku ni pe paper mi meji eke won ti publish e ke ki lanza gbo omo te ba bi pata o kan fe be yin ni e mu won mara ki mo wi e jo nturi olohun e jo won ba won sere ise ki lo fe se e ma la fun won ki mo wi te ba ti mu won wa ki lo fe se se bayi lo n fe se the worst tell se ni pe ke fi sinu adua olohun to ba je pe ona e ni se to fe se olohun je ko ma ba lo o ti ki ba so na olohun ba mi yi lo pa pada similar because ta ba ti fi olohun se waju similar ko ni dojuru but pe dandan ah to di pe mo je olopa omo mi bodo se olopa mo wo ise time ara mi ni olohun mo je won se se akobi mi o na wa ni 500 level lawyer lo na titi next year lagbara olohun wallahi ta lai bi mo se nife to tori iye o resemble iye egbon o de gentle medical doctor mo fe ko se ta mo soro fun ya wa ni malaysia omo mi brilliant one of the best school na lo ni Caleb na lo ngba ya omo ta ni ko se medicine to de good in science to wa DSS2 to yari to lohun se mo ohun se medicine mo because believe me di pe lojo waju yo ma toju emi ati ye ta fi lo bi agbare at least yo mo nkan to ma mu wa yo gbe gbogbo e wale but to my surprise Malaysia mo wa ngba ye a jo fa ni 2014 mo to fa wala ye ki lo fa olohun se iye lati teli lo si Caleb school Eko ngba ma de be fortunately ko ni phone lowo iye mo mo ba so mi ku Malaysia mo ku wa mi ku mo nkan to ngwo ki lo je ma simple tin to fa tori pe governor wa ngba yen Leko Fashola o saki gbogbo awon medical doctors omo mi wa ni pe okay doctors lo po le ni ordinary one lawyer lasan a lawyer o saki gbogbo doctors di commander si trade big dispute ngba yen ni lo ni gbogbo lawyer lo ma se o kan finu adua ni o gentle na is it going somebody but eto wu mi gan ko wa je lawyer gangan tijani te ba ri tijani o e mo pe mo po le ni wallahi tijani o be anything ibi ti o le denu le kana fe gba nkan lo mi sin ba tijani won ma tare si wa daddy want to see you daddy we have this potisoro you will be on my neck and you know and he asked me to talk on our behalf now this is what we want so mo ri quality yen pe okay e to ba stubborn by at least human right issues e to mo ni yen yo le fa yóò lè kojú ọlọ́pàá yóò lè kojú lọ́yà yóò lè kojú adájọ́ bí ògo bá ń jẹ́ tọ́lọ́hún mo sọ fún yín pé ọmọ mi ń sìn báyìí mechanical engineering ló ń ṣe mo kàn ní pé ìyá ẹ̀ ń gbà yẹn wà ní airport náà dpo ni lọ sí airport kó mọ́ jòkó lé lọ sí computer village kó bísí computer village nígbà tán wà ní holiday before you know it àwọn ọ̀rẹ́ mi yíbò tán ń se computer ń ṣe gbọ́ ẹ̀ wọ́n gbé lọ sí airport ó dé airport ó rí ibi tí àwọn engineer ti ń repair planes ó dé ó padà sí computer village ó google stimulation gbogbo ẹ̀ mọ́ra wọn daddy I want to buy card for data mo ń polówó àsomọ mi ń monitor event tó ń take place ni okay thank god you are now in SS2 or SS1 you want to choose okay àkọ́ ti choose bó ti máa choose ni pé eléyìí ba eléyìí ó tiẹ̀ eléyìí wà wọ́dọ̀ gbúdọ̀ náà.
yo le hagiu dada ele yo tobon dada ni dada want to see you we need to discuss I discuss it jani kilo de I don't think I have interest in law money why left for me I would have loved to be an aeronautic engineer I want to fly plane I want to see the entire world I want to contribute to the knowledge so that o kamilara but atun tibo is wa jolo pe olohun ko mo to pari ss2 yi ti ki ba se ona re olohun je ko change mind e wa light ala up to na ko change mind o ti wa 200 level sin ba so ejo e je ka draw omo yen mura e to ba fe sise olopa nu won is army custom ni immigration ni ko se je pe business ni olohun ni je ko sise onise won ni ya se bi ti o da ko si bi ti course ko si bi tanu osi kolo mo je kiku arun o se kankan mo wa ko mo sa wa na a mo fojo olojo na nipa se olopa na this aye ejo ni pe illiterate wa na olopa ti mo wi fun yin olopa ti o ba kawe ko rile aye wa and believe me sincerely is one of the best organization mo fe challenge gbogbo awa ta wa bibe ata wa ti a je ojogbon onimo apart from ministry of justice lawyer state yin or federal level ibi ti lawyer to po si laarin awon olopa ni mo wi so emi bi mo ti waju yin bayi to ba ni ko n se insurance long time insurance kilo fe so fi pa insurance member le mi na to ba lo je broker le mi na to ba lo je mediator le mi na se ka wa soro oka lo present the paper ai mo ye tin ba ku mi bye bye next week boya ma wa ni nasara wan say bye because seminars come be awon forensic psychology of nigeria I'm going to be with them so gbogbo bi ti omo wa ba ya si ko lo nje won mo je olori pe se olopa o da e ma deceive ara yin o e lo titi abi won gba 15 na lo ye abi ise wo lo wa ti o ni ti e ti o ni eyin ya wa den taja ni agbe ni ogun pa papa julo oja bambadan tori ibi ti mo mo ni ibadan ni mo mo daada even leko mo I was born and brought up in moshi but ma bu mi wan iwo o so ide ko mi de at least mo mo pe ta ba ti gba ni long holiday o ma nge wa wale a ma lo si akan pa bi ekun oko wa ni the money olodo a ma lo si be a lo ba won be won a pa e mo fun wa o kete gbogbo a lo pe ja gbogbo e o do sasa gbogbo e mo ra won ba yen just for us to know where we come from who we are so you don't mind no pe ma so Ibadan le mi o and I'm proud of that place so pe se olopa o da yen olopa gba bribe lo yin ki eyin ya wa te wa ni oja e ma binu se ki n te ko to yen ki n te lo le ni e down now ibe yin Olorun nu osi ka bimo olorun boje abimo olomo inu bible won ni for every 12 disciple there will be one judas olorun boje ka wa je judas but olopa te ba ri agbofinro te ba ri soldier te ba ri immigration te ba ri custom te ba ri o represent ebi ati ara e kí mo wí sà ọlọ́pàá tẹ bá rí nta army tẹ bá rí nta immigration officer tẹ bá rí custom tẹ bá rí ó represent family ẹ nǹkan mẹ́ta ni kẹ sáré rò ilé ibo ló ti wá ìlú wo ni agboolé ibo ni bóun náà ṣe ń ṣe ń bẹ ọlọ́mọ bá wà ló kọjẹ bí mi ò bá tiẹ̀ bẹ̀rù orúkọ mi ṣé mi ní bẹ̀rù pé mo tiẹ̀ kọ́kọ́ jẹ yorùbá náà ṣé màá fẹ́ ba ìméjì yorùbá jẹ káti ẹ̀ ní mi ò wá bẹ̀rù orúkọ yorùbá agboolé wa ní ogundípẹ̀ ṣé màá fẹ́ bàjẹ́ káti ẹ̀ ní mo tiẹ̀ tó wá kọ́lọ̀ mọ́ bàjẹ́ káti ẹ̀ tó wá tiẹ̀ tó wá ba kórúkọ agboolé ẹ jẹ bàbá mi ò kí mú ìwà mọ́ ṣé màá fẹ́ borúkọ ẹ jẹ káti ẹ̀ ní mo tó wá pé ti bàbá mi ò jí orúkọ ara mi gangan because ọmọ mọ́pàá mi ọmọ pa mi mọ́pàá ṣé màá fẹ́ borúkọ akíìmù tèmi jẹ
mo kan ma rin gba mi ni boya olopa corrupt abi dey na ko ni lo lokan yen ki mo wi hello sir but ona wo je ko sanu wa ati koduya oro wo eyin ko si bi ton ki ngba but mind wo lo mo kan to le eyo ki ngbo wo ekun ki mo wi ko fi raje re se awon olopa to wa lojo na se ero pe dipi onikan lo mo wa ni won ni awon kan won gbo office ko kan ma rerin ni oponu dpo e ko ti ni oponu oga olopa lali kolomokolo ma gbo wo lo fohun I will not be surprised Dr. Musa Longbija won lawon oga dpo lohun mo yin bi bayo Dr. da dpo bi bayi lo je ore mi iyawo yin badan ni olohun ma Dr. Longbija o de ya mi lenu je o fe gbo lo doctor ni but for the mere fact iwon pa to lo n ba ni ko se nu olopa fi ma won eyan gidi baba mi lo do yi se fi ma mu wa ki won wa se dpo bi bayi se won ni ma fa do aran mi lowo ti n ba nice won eyan o ti to mi e jo n tori olohun ti mo wi se to ma n fa do aran mi lo pe ah dpo yi to mu mi gege bi baba papa ti lo mi ba di bari se ko ti to mi o mo pe adugo ta wa alawon kan te pe olohun ni kan ri jaje 2016 ifi mamu aleko baba garuba ke la kono ba wa te sa fun won o fe yan are musulumi won lo bi fun ni central mosque leko are musulumi ni gbogbo n o lo bi fun ori bi mo ni ngba mo ti na jo ma alfa mo ni fi awon alfa gidi gan mo de gba fa alfa baba ni kan wa ba mi so lo ko a ma lo lo bi wallahi mo fi ka ba bura egbon mi kan wa senator ni won pe ni senator pepe omo jebu ni won wa leko mi mo pa gan interest ni oye gan mo ti jẹ pé kí tó mọ̀ pé ẹ̀gbọ́n mi ti ná owó lọ èmi ò lówó lọ́wọ́ bàbá garba ni pé wọ́n sọ fún mi pọ́lọ́pà ni ara wa ni ìwọ gan ni mo ní kán fún nígbà wà ní dpo ti fẹ́ẹ́ lówó lọ́wọ́ torí àwọn àgbàlagbà wọ́n wà níbẹ̀ tí wọ́n sì fẹ́ẹ́ dísìkì owó èmi ò ní kọ́bọ̀ lọ́wọ́ bàbá ògo bá ń jẹ́ tọ́lọ́ gbogbo òlú yẹn pátá wọ́n dá owó lọ́tún lọ́sì tí wọ́n sì bá mi sì náwó tí wọ́n sì ná owó tí mo bá quantify owó tó ná a lé $10 million náná ẹ tó máa gbé tẹ́ǹtì wá ó depend bó ba ṣe ṣe ayé ẹjọ́ ò ní fún gba bribe wàláì tó bá nice ọlọ́run ó lànà fún ẹ bọ́ tó bá wà lọ́nà èrú èrú ó bẹ owó nígbà tó bá gbowó ẹ̀jẹ̀ yẹn àmọ́ rẹ náà ó máa ní effect lára wọn then gone are the days gbogbo ẹyin tẹ joko tẹbalẹ ni lọọyà ni family ndc fara yi ni tẹbalẹ pẹ lọgọ ọlọpàá family ndc fara yi ni ṣe ọlọpàá kan wa kọjá yẹ sí yín ọlọyà kan kọjá yẹ sí yín àwọn èèyàn ní dìde lẹ ẹ dá ọ̀nà ọ̀hún mo ń sọ fún yín pé ní àwọn ọlọpàá alábọ ní nǹkan bí ọmọ bíi 17 years ago èmi àti bàbá àjọ wà ní mobile lẹkọọ ni nídìí aró ogun dípẹ lọdọ wa wọ́n wá ń lé àwọn èèyàn títì wọ́n lé wọn wọdún lé gbúrúgbúrúgbúrú ìyá mi is going to almost 80 years old now ó kù díẹ̀ kan ṣẹ́mọ̀ wọ́n sá wọnú lé left and right àtọ́ ọmọ criminal àtọ́ tó mú gbẹmọ́ra wọn so wọ́n ní nọ́nọ́nọ́ ibi náà wọ̀l kíníkan ní náà wọ́n fẹ́ mọ àrásì ìyá àgbàlagbà ìyá mi dẹ̀ ni wọ́n á ká nǹkan kan kí mo wí burúntu ayé jọ ni njẹ́ wọ́n ti yà se wàláì mo fi kà á bá àbúrà ìyá mi wọlé fọ́tò mi enlargement tó wà nílé ọ̀rẹ́ ẹ bá ń gbà láàjì lẹ́kọ̀ọ́ nígbà ọlọ́pàá mi rí fọ́tò pé ìyẹlé yìí báyìí bad market ló máa jẹ́ wọ́n rìfáàsì lẹ́yìn ọlọ́run á jẹ́ kí ẹ fa ọmọ ìyẹn gàdílẹ̀ gbogbo tí wọ́n bá ní pé àwọn fẹ́ ṣe láyé ọlọ́run pè lọ́nà tiwọn nípa tówó nípa tàlàáfíà nípa orúkọ tó dá nípa tẹ̀mí gígùn ọlọ́pàá òye ti yín o tí ò bá sọ́lọ́pàá kò lè sẹ́yìn tí ò bá sí security kò lè
sẹyin na ajo nilo ara wa ni ki mo wi ilu yi oni dojuro inu le yi oni dojuro gbogbo yin te wa si bi bayi wo ye mi ibi o tu ti doju bayi lo gbogbo omo to ma jade lagbara olohun ile iwe to la lu barika olohun ji won kan wo amen won ma so rere won oga mi to wa labuja iji wa olohun ni ji o subu o AIG wa to wa ni so 11 olohun ni ji kan subu commissioner yin to wa ni to wa ni ibadan mi bayi on ni subu o area commander wa to ri adapa ti area commander to mi bayi olohun ni ji kan subu DPO wa to wa ni bi bayi olohun ni je ko subu gbogbo awon olopa wa tori omo la je fun yin oko la je fun yin egbon la je fun yin aburo la je fun yin ara la je fun yin ebi la je fun yin iya mi alaja ajike won ni jo ta won ti mo ti gba si olopa tori mi o so fun won pe jo ti mo ti gba si olopa to ti gba si olopa mo ti sadua fun olopa tori won like olopa tele tele e ma sadua fun egbon mi yin e jere wa e se mo dupe e ma wa fun laye ke bere question fun bi 20 n to ba ri loju oro olopa wani ki abere e ja ma ronu nta abere ma yonda fun oka wa ki won joko e wa fun mi ni seju bi marun ke to lo mo ni nkan meji ti awon mo yi o se fun yin e se gan sa mo dupe lowo yin olohun tun bo mo ko yin lowo yo ba ni yin re fan tale meji e fan ti yin gbogbo ta ba ti nwa yin la mo ba yin ina atoina sare ba se wa yen ti won jo lopa olukowe ni won won ti kowe to se pe ile ti kun articles won to ti tan ti publish ko niye awa nto won leyin ni tori pe awa wa academics ila wa fi di assistant professor ti won ba wa academics ni prof won ti joko ankorim inshallah now awon mo ti o wa ninu ile ki won jade awon ile iko sharif guard guide them out 1 2 elekeji magazine yi am a launch here ki obi kankan ti o ba nbe nbi ki won ma fokan si wipe ni ona kan abi ona mi magazine le do wa awon lofe o si ntojo eni elekeji mi wa mu lowo ti ma fi ra nisin e ba fe ra won koruko ele ni ki se gbaro gudu dada ni ki omo to ba jo ma le iwe wa ki won ni number omo school wa la fi se we are more than 300 so number wa na la fi se magazine yen tori awon omo wa na la fi se so ti o ba mowo re lo loni to ba mo lo loni o dire lowo ku ni to ba ti mowo re lo loni o ma ro le wole tam ti mowo re la kokko gba lowo re ko to san ni owo eni niyan elekeji eni ti o ko information nipa CSP wa o lo google re lori internet ni igba ti won wa ni SP in lo ti mu information to mu o ni ko je ko fi si yen siwaju e si yen si re keyan to sise kan olohun o to ba wa ni sas abo wa ni anti crank ni kan olohun lo mo yo le ti o ti pa ko to di pe si yen o se gidi ko to wa yin re ke se omode ranki oni si eyin re yen ma toro aforiji lowo oga wa pẹlu bi won se spear si se ma fi si siwaju oruko yi awon na ni won ba wa launch magazine yi ododun la ma nse eyi ti a se ni last year ti flekan alabi agba ke olubadan fi badan launch awon na ba wa launch e ni bi mi o mama ati iya wa dini mi o mama invite won tori mi like man da mo agbalagba mo wa fi invitation won si next year ta ba invite won lodun yi kapa odun kan je ka tun pe won ni odun mi inshallah so officer wa awon ni won ba wa launch magazine yi eni niyan elekeji
awon omo kan ba nki won nisin bi itologun eleketa gbogbo awon omo to fe graduate loni won do laarin officer bayi ti won jo ya photo papo awon na ma ranti pe oga olopa to wa sinu tarmac emi ga mo won ri tẹni kan ba ti se were lo mi nbi ki won sa lo ri gpo gpo ni o se kini o ni o pe won lati abuja lo won ti wa gbe MC e ma binu pe mo gba ise yin se tori oju ojo to ti lo ni salu ara mi kare salalah nti oro awa ibadan mo sumi si na ni o tori to mo pe gẹ́gẹ́ bí bàbá mi sọ fún mi kò sí àáfàá kan tí mo ń lówó lọ́wọ́ wàláì tabára àáfàá tó lówó lọ́wọ́ kì í sáàfọ́ ọlọ́run má bínú n ó sì yan ọ̀tún tí àáfàá ó bá jẹ kọ́lá apọ́lọ́run ọba ló ń sìn ibi ò ní pa àáfàá etí bí mo ṣe kà á nínú òwòye táwọn bàbá fi kọ́ mi ànábì mọ́mọ́ sọ̀rọ̀ wàláì kò ní nǹkan kan kò dẹ̀ sí nǹkan tó wọn mo gbọ́ pé ìkánú àwọn tó tẹ̀lé lẹ́yìn abubakar pé àwọn yẹn ní aburú owó gbogbo tán dẹ̀ ní àwọn yòókù náà mẹ́rin báyìí náà pè wọ́n gbogbo tán ní pátá wọ́n ju ọwọ́ wọ́n ju ẹsẹ̀ lẹ̀ fún ọlọ́run ọba wọ́n na sọ́fẹ̀ islam àìmọye ẹrú ni abubakar ló fi owó ẹ̀ rà láti bá àgbà yọ̀ǹda kúrò lọ́wọ́ àwọn kẹfìrí tó mọ́ lẹ́rú nígbà mo wá dé bí báyìí mò ń bọ̀ láti abuja tíkẹ́ẹ̀tì mo ra tíkẹ́ẹ̀tì wá ó yẹ kó o sẹ́ndì owó sí wa kẹ́ ẹ̀sẹ̀ tíkẹ́ẹ̀tì sí mi mo tún dé èkó mo kí mọ́tò mọ́lẹ̀ à ń bọ̀ ojú ọ̀rọ̀ òjòrò jíìpù tá à ń gbé bọ̀ ọ̀tá lẹ́tọ̀ọ́ ẹ̀ bàjẹ́ lójú ẹsẹ̀ àwà ní sàgámù kí mọ́ bàa disappoint mo láti pé ká tó máa gbé mọ́tò mi bọ̀ lẹ́kọ̀ọ́ àbí nígbà mo wá dé bí báyìí ó ní kí tó wá máa lọ́ọ̀jì eléyìí ìsọlẹ́nu lọ́ra wa ìbàdàn ọ̀rọ̀ wa náà ni ẹbí ò lówó rẹpẹtẹ lọ́pọ̀ torí tó bá jẹ́ pé mi àti ẹ̀ bá ní kọ́bọ̀ ní ìsọ̀bọ̀ torí àwọn ọmọ mi tó jókòó máa sẹ́ni 20,000 sínú àkáǹtì yìí. jazakumu allah khairan ṣé a rí yorùbá níbi tá a bá ní sí làwọn àṣì ọgá wa tí wọn jókòó yìí mi ní parọ́ fún yín wọn ju bẹ́ẹ̀ ṣe ń wò wọn lọ aṣọ tí wọn wọ̀ yìí ó ní òjẹ́ ẹmọ bí wọ́n ṣe tó ifun tí a bá fẹ́ máa ka àwọn olówó tọ́lọ́ fi dèbàdàn mú wọ́n jẹ́ kan nù wọn ṣùgbọ́n àníyàn wọn dà wọ́n ní ilẹ̀ kan lẹ́gbẹ̀ẹ́ lead city university níbẹ̀ yẹn kódà lead city fẹ́ ra ilẹ̀ yẹn wọ́n làwọn ọ̀tá sẹ̀ wọ́n ní islamic college sharia and law. ọlọ́run bí kàrí ọkọ̀ jẹ́ pé dókítà fẹ́ kí máa fẹnu kọ ni gbogbo owó tí a bá níláyé ọlá tá a bá ní tá a níbi sí ọlọ́run ọba ọlọ́mọdé àná ẹ̀rí pé tẹ́ bá lọ lójú ọ̀nà ìbàdàn tó nu àwa ìbàdàn pọ̀ kọ́lọ́wọ́ jọ kó bá gba padà ni tẹ́ bá lọ lójú ọ̀nà ìbàdàn olówó kan wà ń bàdàn wọ́n ti lọ bí àgbà rẹ̀ mú fúlàní òun ni ẹ wo nǹkan tí ó gbélé ayé ṣe kò kàwé tòótọ́ tó ní primary secondary school mosque ó ní kọ́lẹ́jì gbogbo àwọn ọmọ tó mo wá ní mufulani wà ọlọpàá wa tẹun sáfẹ rẹ àìmọye olówó ẹni tí ò wúlò fún kankan ìtí bàbá sọ ni pé nígbà tí mo dé malaysia ìtí mo rí lọ́wọ́ yẹn ó yà mí lẹ́nu mo rí tí wọ́n fi kéwu ṣe ń bẹ̀ ni mo rí torí ẹ̀ ní wọn gbé kí kó lèmi náà ṣe fẹ́ sin ọlọ́run bá kí n tó lọ diploma college ni a máa bẹ̀rẹ̀ ní mo mẹ́ fọ̀ mi náà a fi sin ọlọ́run bá ní sódà mo fi jọ́ tí màá wọlé sùn mo fi búra ọba ìgbogbo aláyélúwà kàsálí lọ́ọ̀yà ni ọ̀rẹ́ ni wá wọ́n fún mi lẹ́nu gbogbo mo mọ̀ wọ́n pé mo ní náà ní skul lọ́gbẹ́kọ̀ọ́ bí eléyìí náà báyìí lónìí wọ́n ní ká mo kọ́ sí golden treasure là ń pè kí tó wá gbé yẹn náà sépò ègé ọlọ́run mo fi kàába rọ́bùlù kàába búra bàbá wa aláàfin ọ̀bọ̀yọ́ ikú bàbá yìí mi ò ní kànlẹ̀ fún wọlé bàbá ní kí n máa bọ̀ lọ́yọ̀ wọ́n tún bá tún gbé kiri ìlọ ọ̀yọ́ ìbàdàn tó ẹ̀jẹ̀ ìdúró padà àwọn ibi kí n ṣe fún padà kí èmi náà jẹ́ bí contribution mi kọ́ ló mọ̀ jẹ́ kí mi ò dojú nígbà kọ̀ọ̀kan. ọlọ́run ó sì fún yín ṣe ọ́yá